This is something to take me back home to Ilaje, the coastal and riverine jewel of Ondo State, right here in Nigeria. Angale o, ọmọ òmùrò, Ilaje, ayé máa fúgè. Àwa yè yíyí ràn o, àwa ti yè nàtijọ́ aláyé ti dáyé, a ti yè títí ayérayé. Origo, origo, origo mẹ́ta kọ́lé rà, origo, èyí mo lẹ́ta kọ́lé nílẹ̀ àorigo. Moje mi Ben, ọmọ àwàfọ́lá ọmọ àtọmọ lójú, ọmọ ẹ̀yìn náà túfọ̀, ọmọ aládì púpọ̀, èmi rẹ̀ mi fọ̀rin ò Ìlàjẹ ayé máa fúgè. Èmi ọmọ ayàsẹ́rẹ̀ òjì, òkòtò pàtà, ẹ̀ràn jánúbò yìí hùn, ọmọ olúkòkó, afokùtayò, Uwalare, ọmọ alúbèbè kúbè. Òbálẹ̀ orígo, àkàtọ̀ orígo, ìgbẹ́kùn mẹ́gbà bọ̀dé ráyẹyẹ orígo, kùlú méje gbà bọ̀dé nílẹ̀ àorígo. Odúyèmí Olúfúnmiláyọ̀, ọmọ ẹnẹ́kọ́ èmẹ̀yìn, ọmọ ẹbí sẹ́míjù, àwárẹ̀ o, ọmọ ayàsẹ́rẹ̀ òjì, ọmọ awo òtìpó, àgànìbọ̀ tẹ̀tẹ̀, àkóró ọláìjú sí, ọmọ olówó joyè méjì, ó jọ̀kanú bò. Kótó jọ̀kanú màgẹ́, àìnẹ́jọ̀ka soso, ọmọ alàgọ̀nòdé ògbò, ọmọ àdòwó náà gọ̀dọ̀ obìnrin tó, kàlẹ́ o. Kàkàbọ̀ orígo, wòmálẹ̀ orígo, ìdí ọgbà ìgbàbọ̀dé ráyẹyẹ orígo, dédé gbogbo ìgbà. Ilẹ̀ àorígo.